Everybody move round. Who's the mama? Who's Chaka? Who's Chaka? Ogun Lakaye tó wọlé sí Lakaye. Ekiti State. Ibi tó Ogun Lakaye wọlé sí.
Bolu, yóò kàn bí alùpùpù ẹni bẹ́ẹ̀ ni. Bolu jọ. Ẹ máa tọ́ ẹ. Ibi tí Ogun Lakaye tó wọlé sí lábàáyé. Eré Ekiti State. Ibi tó Ogun Lakaye wọlé sí. Àwọn àlejò tó tẹ̀lé wá sí ọmọ. Possible. Ó nà wọ́n yàn náà. Possible. Kọ́ ló yàn. Possible. Ẹ máa ṣàṣẹ o. Ẹ máa ṣàṣẹ, ẹ máa ṣàṣẹ. Ọdún dẹ́ pẹ́. Ìdí máa pa ọ̀la máa pa ẹnu báyìí lẹ́sẹ̀ fi ń pè kúrò ojú ọ̀nà. Ẹnikẹ́ni tó bá lóun ò dánrú ẹ̀wò fúnra ẹ̀ ló ṣe ra ẹ̀. Ìyẹn ní tìgbò wá sí ìrè Èkìtì ìrèmọ̀gún ọmọ alágbẹ̀dẹ àkọ́kọ́ máa wúkọ́ gbèrè bí onífọ́n. Èmi náà mo gun onídìí ọmọ abúlé ṣọwọ́ máa gbẹdẹ sùn. Fínà tí ń bẹ lọ́nà alágbẹ̀dẹ bó fínà wà náà ṣeun bó sì fi wọn náà ṣeun. Ògùn onídìí àkọ́kọ́ àwọn olùkọ́ òòṣà ló sọ̀rọ̀ Igboho òòṣà àdúrà gbogbo wa gbà. Ẹni pé bí mo fi tán, ẹ jìnnà ikú ní aláìgbọràn. Àṣẹ. Àṣẹ.
Thank
Ogun. Thank you.